Aláròyé máa wí o. aago ọwọ́ kan ṣoṣo tí mo mọ Tinubu mọ̀ ló sì ń lò. ilé mi dáa ju tiẹ̀ lọ. Shettima ló sọ bẹ́ẹ̀. igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí Alhaji Kashim Shettima ti sọ pé aago ọwọ́ kan ṣoṣo tóun mọ̀ mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì ń wọ̀ látìgbà táwọn ti dórí oyè, àti pé ilé olówó ńlá òun kan tó wà nílùú Maiduguri nípínlẹ̀ Borno dáa ju ti Tinubu tó wà ní Bodilon nípínlẹ̀ Èkó lọ. ó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹjọ ọdún yìí níbi ètò ìfilọ́lẹ̀ ìwé kan tí wọ́n ṣe fi perí ọ̀jọ̀gbọ́n Modúpẹ́ Adélabú nílùú Àbújá. ó wáá rọ àwọn aráàlú pé kí wọ́n ṣàtìlẹ́yìn gidi kí wọ́n sì ní sùúrù fún ìjọba ààrẹ Tinubu láti gbé ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí dé èbúté ayọ̀, nítorí pé àfojúsùn Tinubu dáa gidi fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Shettima sọ báyìí pé gbogbo ọwọ́ ni mo lè fi sọ̀yà pé ààrẹ Tinubu mọ ohun tó ń ṣe. lóòótọ́ àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan lè ní àwọn aráàlú lára lásìkò yìí o, ṣùgbọ́n mo fẹ́ fi dá gbogbo yín lójú pé ó máa padà dẹrùn nígbẹ̀yìn ni. èmi ní ìgbẹ́kẹ̀lé ní ìjọba ààrẹ Tinubu, ó sì yẹ káwọn aráàlú pàápàá ní ìgbẹ́kẹ̀lé nínú ẹ̀. èyí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀tàn tàbí ọ̀rọ̀ òṣèlú rárá, mo ń sọ láti odò ọkàn mi wá ni. mo súnmọ́ ààrẹ Tinubu dáadáa, mo sì mọ irú ẹ̀dá tó jẹ́. ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ àwọn aráàlú yìí gidi ni, ó sì lóhun gidi lọ́kàn láti ṣe fáwọn èèyàn orílẹ̀-èdè yìí. ìwà rẹ̀ dáa gidi ni o. fún ìgbà àkọ́kọ́ tí màá délé ẹ̀ ní Bodilon nípínlẹ̀ Èkó, ṣèlẹ́nu yà mí gidi. mo rò pé màá rí àwọn ilé ńláńlá tàbí kí n rí àwọn ohun tó máa jọ mí lójú níbẹ̀ bíi tàwọn olówó míì ni. ṣùgbọ́n èyí ò rí bẹ́ẹ̀ o. kódà gbogbo ẹnu ni mo lè fi sọ pé ilé náà kò dáa tó tèmi tó wà nílùú Maiduguri nípínlẹ̀ Borno níbi tí mò ń gbé lásìkò náà. nígbà tá a sì lọ síbẹ̀ fún ìpàdé pàtàkì kan nípa ọ̀rọ̀ ẹgbẹ́ APC, lóòótọ́ kò sóhun tẹ́nu ń jẹ tí wọn kò gbé síwájú wa, ṣùgbọ́n gàrí àti ẹ̀pà lásán ni ààrẹ Tinubu ń jẹ lọ́jọ́ náà. bẹ́ẹ̀ látìgbà tí mo mọ̀ kò pààrọ̀ aago ọwọ́ ẹ̀ kan ṣoṣo tó ti ń lò látìgbà yẹn. kódà ìmúra èmi tí mo jẹ́ igbákejì ẹ̀ dáa ju tiẹ̀ lọ, kò ká nǹkan kan kún rárá. fún ìdí èyí ẹ jẹ́ ká ṣe sùúrù fún un kó lè gbé ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí dé èbúté ayọ̀ láìpẹ́. nǹkan ti bàjẹ́ gidi ká tó débẹ̀, à ń gbìyànjú láti ṣàtúnṣe sí i ni. báyìí ni Shettima tí í ṣe igbákejì ààrẹ Bọ́lá Tinubu ṣe sọ nípa ọ̀gá rẹ̀. ó ní Tinubu ò pààrọ̀ aago rí o. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé online television.